الحمد لله نعمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا أدعوكم كفون ولون أبا Oba ti o fun wa ni anfani eleyi ti an lo lo ninu Ramadan yi abi Olorun Oba k'Olorun ma se ni okun fun wa awon ase olore eleyi ti abari se ninu osu Olorun ko gba lesin fun wa Olorun ko ma se ni okun fun eni kokan wa ah pelu ogo Olorun Oba so a ma wo inu agbaye ti a o ri so eleyi ti Olorun atun se eleyi ti se alaye re fun wa ni ori ijoko wa leni pelu ogo Olorun Oba ah awon nkan po ti eleda wa da sugbon ti oju wa o to won oba to da wa to si da won kan won yi na ninu toju wa o to ni won ene kan oro olorun ri ko se nigan kan to le ri ninu aye ta wa yi bakana oba ti a ri o na tun wa da opopo awon nkan toju wa o to sugbon wa ta je muslimi to nti boju wa o se to yi na alquran o salaye opopo fun wa boju wa o se to won a leto ka ni gbagbo si won o so ran eyan ka ni gbagbo si won tori pe ni igba ti Olorun ba n royin awon onigbagbo ododo ninu n to Olorun fi bere royin won ni pe alladhina yu'minuna bil ghaib awon to ja si wi pe won ni gbagbo sa won n to pamo awon to n be ni koko sugbon to je pe Olorun atoju si Olorun ba royin re fun wa so lo fi ja si wi pe ninu awon agbaye ta foju ri lati ri agbaye awon malaika alam al malaika oju enikeni o leto ko se ni ti o so fun wa pe mo ri malaika ri bo se ri ni bo se ga ni oni ye ni mo si ri ye re ati be be lo awon oro yin tolorun ba fun wa na lagbodo ni gbagbo si en ti o ba ni gbagbo si keso ni gbagbo ododo ninu awon agbaye mi toju wa o to ninu awon agbaye ti oro won ba da oni alam al jin eleyi to je akori oro wa ti a ma so le ni pelu ogo olorun oba awon alijanu eda kan ni won to je pe Olorun se awon na ni eda ta le foju ri sugbon tori pe Olorun ba soro yin wo fun wa orin yin ni ka ni gbagbo si won la koko awon eda alijanu bolohun aljinnu ede larba wa ni ti awa ma npe ni alijanu bolohun larba wa ni koda agbo lenu awon baba wa wipe bolohun aje lati bi aljinnu lo ti jade wa kò sí èdè kankan nínú èdè yorùbá tá n pè ní àjẹ ṣùgbọn ní john nígbà táwọn àáfàá dé àwọn èèyàn lọọ máa bèrè ìbéèrè lọdọ wọn wọn ó máa gbé ọmọ tí nǹkan bá ṣe lọsọdọ wọn àgbàlagbà tí nǹkan bá mú wọn ó gbé lọsọdọ wọn tí wọn bá ṣàdúrà fún tara ẹ bá yá wọn mọ wá bèrè pé ẹ dákun kí ló ṣe ọmọ tá a gbé wá àgbẹ aljinnu lọ fọwọ bá nígbà wọn bá fi délé èdè ó ti yí padà pé wọn ní àjẹ ni àjẹ ní ṣe ara rẹ sì ti yá sólè náà ló fi já sí pé nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ṣe excursion wọn náà gbèsè ayé àwọn àlìjọ̀nù àwọn features wọn àwọn tí Olorun bá dá mọ wọn níṣe sí níwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a náà bá ń compare pẹ̀lú tá a mọ̀ pẹ̀lú àjẹ́ àfẹ́mọ̀rẹ́ wípé lódodo èdè ló yí padà àlìjínú ló di àjẹ́ lọ́dọ̀ yorùbá kí làwọn nǹkan tó wà spectacular pẹ̀lú àwọn ẹ̀dá tá à ń sọ yìí àwọn àlìjọ̀nù ẹ̀dá tọ́lọ́run bá dá tá a fojú rí ni wọ́n ṣùgbọ́n ìròyìn wọn tọ́lọ́run bá ṣe fún wa Olorun sọ ibi tó ti dá wọn ibi tí wọ́n ti wá nípìnlẹ̀ nínú súrọ́tù rahman ayé ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún Olorun bá jẹ́ ká mọ̀ wípé wà kọ́lá kọ́ jáánà mi márì jìn mi náà rẹ̀ Olorun ló ń dá jáánù láti ibi ooru náà àwọn àáfàá sọ pé jáánù yẹn ò ní bàbá ńlá àwọn àlìjọ̀nù gẹ́gẹ́ bí anabi adam alayhisalam ó náà sì jẹ́ bàbá ńlá àtàwọn èdè ènìyàn so ìpínlẹ̀ wọn ò ní láti ibi ooru náà smokeless fire sẹ́yìn pé bí iná bá ń jó lẹ́yìn èéfín àtọ̀kan ooru níbi ooru tí ò lé èéfín nínú ìbẹ̀lẹ̀ ọlọ́run ọba ẹlẹ́dàá wa ni ló ti dá àwọn ẹ̀dá àlìjọ̀nù lẹ́yìn ìgbà tí ọlọ́run ọba dá àwọn ẹ̀dá tá à ń sọ yìí ní ìpìlẹ̀ wọn bí wọ́n ṣe jẹ́nu ṣùgbọ́n àwọn náà ń procreate wọ́n máa ń bímọ wọ́n ń fẹ́ yàwó eléyìí ọmọ jẹ́ ìyàlẹ́nu fún wa bí àwọn ẹ̀dá ènìyàn ṣe ń níyàwó
ajẹnu na ma niyawo bi won se loko ajẹnu na ma se kini o awon na ma loko so gbogbo awon eleyi o wa ni ba mo pelu bi eyan na se ma nse won bi eyan se nse awon ajẹnu na ma nse be afi awon yen jora wa awon na won ma ngbele ba o eleyan na se ma ngbele iru awon lewo ni won ma ngbe a salaye die ni pa re pelu ogo olohun ninu ile kawe de eniyan ngbe ajẹnu na ma ngbe be ile ta ngbe gangan ajẹnu a ma gbe be orisisi apere ru re la ri teyan ma bi pe lododo ba se ngbe nu la na ma ngbe be o te je pe won ni ba wa san wole bi landlord ba le wa jade kokan won awon to ma lo le lo ti won ni sugbon inu ile kan na ta wa ngbe awon na ma ngbe be orisisi apere ru re la ti ri ijo kan be alijanu kan salama sa won ara nu ile ni jo odun tori pe o na je muslimi nu ti e na don ni ba n pe aku odun gbogbo en tin be nle ni ngbo tin wi sugbon won gbogbo na lo mu re tin jade awon yen lati sa lo ko nu ile ni so o man sele be o wo pe nu won don ko na fi idunu han sa won ta jo ngbe nu ile ni ijo kan be won mu en kan wa alijanu ayo kan be lara re nigba to fe ma lo anjanu ba di meji nbo ni won ti wa oni se binu ile yin bi le mi na gbe emi na kan ko si la kin se faaji die ni so ele je ka mo wi pe ninu later we de yan gan gbe awon na ma gbe be sugbon ninu awon aye to je pe alijanu ma nwo po si bi ori oke awon alijanu ma wa lori oke won ma wa ninu aginju ninu gbo awon alijanu ma wa lori papa eyan ma rin lo ngba mi eyan o de awon aye kan yo teju esi mo pe ke se eyan ni nbe nbe so iru awon aye bayi awon alijanu ma nwa nbe boya la be gi kan to teju won ma se faaji nbe lo fi je pe ko wa advisable nigba mi eyan kan dede ri aye ibi kan abe gi kan to ni boji o de be wa bere si ma to islam o faramoru e ibi kan ba ti ma naju te ajin se faaji aye to nbe aye se nkan egbin sibe oju ona ta won yan gba koja a godo danwo ibi odo ta won yan ti ma mu mi a godo ma se baje sibe gbogbo ele ni islam ti ko wa awon eyan ma fori gbe nkan latara wi pe won kan da aye kan to teju o bere si lo ma yagbe sibe won a ma gbe nu ho inu sa ile ti awon eran ko ma ngbe isa okete okete le ti ku o me anjanu a ma le ntin benu re jade to je po gangan ni inhabitant aye yen won o le jade awon o si ma gbe be iwo kan fe to lokan dede ri ho no ba gbe nkan jade no ma to sibe iru eleyi sharia islam o farama bo ti e ja si pe o ton na o tun le kan adanwo lati be bakan na ninu awon aye ti won ma ngbe won a ma gbe bi te gbin ba wa awon ti won ise muslimi ninu awon alijanu oro wo pada de be esin won ti gbogbo won ma nse awon ti won je muslimi ninu awon alijanu awon oni si laye egbin sugbon awon ti won ise muslimi ninu awon alijanu ibi te gbin ba wa awon ma ngbe be koda awon a ma nife si lo fi ja si pe nigba mi ta alijanu ba nfe nikan ni problem to ba wole egbin yo kan tile kan mari nbe ni o le wa nbe pe ti o ni jade ele omo je ka mo bi pe elegbin la alijanu ti nbala re ke fere si ni pelu nigba mi ta alijanu ba ko sara elomi yo kan ma kodo ti mara bo ba ri pe pale yo he bo ba ri do ti ele yo mu yo fi han pe alijanu ti nbala ara ni elegbin ni lo bi ja pe nigba mi opopolopo were eyan kan ri pe inu odo ti ni ma fe wa odo ti ni ma fe ko kora ati toju ru won n ti ma rorun ni tori pe te wa ti ku ole egbin ilaji nu aburu tin se o tin kuro lo ni so in tan so ni pe awon alijanu orisirisi aye ni won ma ngbe won ma ngbe bi to ba doti bakan na won a ma gbe nu ile ta wa na ngbe won ma ngbe nu aginju won a ma gbe nu ogi iyen ni yoruba ma pe ni oro ogi awon ti ba ngbe nu ogi ni yoruba ma pe ni oro ogi awon mi nbe o ni particular igi ti won ma ngbe boya ti bepe ni boya gi bepe ni boya gi oroko ni boya gi odan ati bebe lo so yoruba ma le oruko bi ti won gbe yan ma le mo won lara pe oro yoroko leleyi oro ibepe leleyi ati bebe lo gbogbo nti yoruba npe ni oro ni la npe ni alijanu alijanu la won na sugbon aso siwaju poju o le ri se ba won yoruba ma ri oro awon ode a ma pade win tori pe yin ta npe ni win na ninu alijanu la won na wa bo la se mari agboye mejeji yin sira won bo la se mari agboye mejeji pe a kan ri eda alijanu sugbon a n so pe awon eyan ri win awon eyan ri oro ati bebe lo awon ti won ba weju awon na ma ri nkan n ti won si ri alijanu ni se ke se pe awon kini fe takura won ko takura won e je ka farabale n ti o je ka mo wi pe ko takura won alakoko ni wi pe
Olorun obele da wa to da won o ti je ka mo wi pe mo ye se nta le ri Olorun lawon ni won mo ri yin huwa wa qabiluhum min haythu la tarawnahum atun wa tawon sugbon Olorun oba yi na tun wa so fun wa nijo kan ninu aya Qur'an ni na pe shaytan o wa pelu awon keferi loju ogun o wa bere si ma sa lo awon eyan wa ri ngba tin sa lo won wa nbe lowo re pe mo loda se bi wo lo nfa lokan bale ipe inni jarun lakum ara le yin yin I'm your neighbor inran yin lowo ti wa labade mbo lo wa nsa lo nisin o wa nso fun won wi pe inni harama la tarawun emi ti ri nte ri o inni akhafu allah rabbal alamin emi nbe lo olorun oba o oba gbogbo aye won ri nbe un esu ni won si ri ki lo fa o gbe awowo o gbe awowo ti aljanu ba ti gbe awo nkan mi wo a le ri pelu awo to gbe wo yen in to lon da mo gangan ni awo ona olorun be le da to pa le ri so idan nigba ti aljanu ba gbe awo oro abi bo la mo pe abo gbe awo iwin o gbe wo so a ma ri oro yen a si ma ri iwin yen sugbon awo to lon ba da mo gangan ni ti hakiki a le lanfani ka ri mo ro pa ti mari oro mejeji yen papo ta ba ren to so pe o ri aljanu ke sale janu lori intelligence gbewo in lori eleyi ni o lead wa lo si bi pe awon aljanu won ma nse taswir won si ma nse tashkil won ma gbe awowo aljanu le gbe awo ide eniyan wo te pe e ri eyan e ma pe ah se bi mo pade re yo ma pe emi ko le pade inu le mo wa iro ni mo ri o leko in ta ri yen aljanu to gbe awo eniyan wo lari a ri eniyan gangan ati aljanu gangan ele man sele lopolopo gba omo kan so fun mi awon eyan re na si so fun mi wi pe awon ma nri omo yen ma fa so o ma boju eleha ni won wa tun la won ri ni bi kan to si oju re ele omo mo wa pe rara ke se mi ni soju mi le mi gangan ko le lo mi o ko lu e pe mo ri olosodi ni sin o lo mo mo pe rara ke se mi inu school ni mo wa yin jade ko si leko won si nri leko so ile man sele tawo aljanu ba ti gbe awo ene kan wo awo ti aljanu gbe wo yen won ma ri aljanu ni won ri ke se ni yen sugbon awo ati aljanu gangan a lanfani ka ri tori pe ninu agbara to lon fa awon aljanu ti won fi yato sawa ide eniyan o ni pe won le ise aye pada awo ti ba nbe lorun won o tumo si pe aljanu gangan ni ipele n ta n pe ni alupaida ipele alupaida aljanu gangan ni jebe ke ẹ̀dà ó yí padà láti ibì kan síbì kan mo lérò pé yóò ti yé àwọn olùgbọ́ mi nílé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín iná àlọ́jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé ni là á máa wò èèyàn ó yí padà yọ́ dẹran nínú eré orí ìtàgé bí wọ́n ṣe ń ṣe nínú eré orí ìtàgé òun a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé tó bá ṣe pé èèyàn ló yí padà bẹ́ẹ̀ tí kì í ṣe àlìjànú agbára tọ́lọ́run fún àlìjànú ni irú ẹni bẹ́ẹ̀ lò kì í ṣe pé ẹni yẹn gangan ló di àlìjànú bí ẹran yóò ṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí agbára tí wọ́n bá fáwọn àlìjànú ni wọ́n máa ń yí padà ó lè di animate object ó sì lè di inanimate object kódà nǹkan tí ò lẹ́mìí ó lè di ló fi jẹ́ pé níjọ́hun a máa gbọ́ nílẹ̀ yorùbá pé nínú àwọn alágbára nínú àwọn akọni ó di omi omi sì ń sàn èèyàn máa wá lérò pé ṣé ọlọ́run lọ dá omi ni àbí èèyàn ló domi a máa gbọ́ pé ẹlòmíì digi ẹlòmíì di kìnìún ẹlòmíì di ẹranko ńlá abìjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so gbogbo àwọn tí wọ́n bá láǹfààní kí wọ́n lè ṣerú rẹ̀ agbára tọ́lọ́ bá fún àlìjànú ni wọ́n yálò ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ kẹ́yọ ẹnìkan kọ́ máa wà láàyè bíi mẹ́rin àbí àyè márùn-ún lẹ́ẹ̀kan ṣoṣo ní dèédé aago kan náà tàsìkò kan náà wọ́n rí níbí wọ́n tún rí náhùn wọ́n tún rí nítòsí wọ́n tún rí ní jìnnà lóhùn nìkan ṣoṣo a mọ̀ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ fẹ́ dé ènìyàn ṣùgbọ́n pẹ̀lú agbára tọ́lọ́ bá fún àwọn àlìjànú táwọn ẹ̀dẹ́ èèyàn máa ń kojú bọ̀ eléyìí jẹ́ nǹkan tí máa ń sábà ṣẹlẹ̀ tí sì máa ń rọrùn láti ṣe torí pé ọlọ́run fún àlìjànú lágbára kó ṣe taswir kó ṣe tashkil bákan náà àwọn ẹ̀dá àlìjànú tá à ń sọ nípa wọn yìí ẹ̀dá kan ni wọ́n tó ṣe wípé àwọn náà máa ń nífẹ̀ẹ́ sí káwọn ó ṣe báwọn ẹ̀dẹ́ ènìyàn ṣe máa ń ṣe káwọn ẹ̀yìn náà ò rí wọn nírìí bí wọ́n ṣe máa ń rí àwọn ẹ̀dẹ́ ènìyàn so eléyìí máa ń fà á nígbà míì tó fi máa ń já sí wípé torí pé wọ́n fẹ́ ṣe báwọn èèyàn ṣe ń ṣe wọ́n máa wá ní àwọn àjọṣepọ̀ kan pẹ̀lú àwọn ẹ̀dẹ́ ènìyàn torí pé ẹ̀dá ọ̀tọ̀ ni wọ́n
edauto la wana olon je kama be no klo kwa yin no alquran olon ya ma'shara aljinni wal ins in istatatum an tanfudhu min aqtari samawati wal ardi fanfudhu la tanfudhuna illa bi sultan fa bi ayyiha la rabbikuma tukadiban la yeyi olon pe ede ni loto o se pe ede alijanna loto kele ma je isi oro fopolopo awon ti won so pe eyan na la alijanna pe nigba ta ba ti ri eyan ma to bo seyin bi kan o ti di alijanna nu ki se be olon oba la yeyi o pe alijanna loto o se pe eyan loto ke si so na kan ninu alquran olon to so la yemi pe ya mashara aljin wal ins halam yahtikum rusulun minkum yaqussuna alaykum hayati wa yunzirunakum liqa'a yawmikum hada olon leyin e dali jannu ati eyin e de eniyan halam yahtikum rusulun minkum so jise o ti wa ba yin lati nu yin ni to pe ara yin lawon na yaqussuna alaykum hayati to je pe won ka ami awo olon oba fun yin won ka yo na oba fun yin olon pe e de eyan loto o se pe alijannu na loto ko pe e de eyan lalijannu be ni o pe alijannu le eyan sugba won ti won sa sise yi kolon dan ko ba fori je won ibi ti won ti lo o ni itumo alijannu lodo awon elede gege mo se so ni bere oro bi pe gbolohun alijannu ede larbawa ni ede larbawa si ni yi o ni tumo loto ninu sharia alijannu ti o ni tumo loto itumo alijannu lodo larbawa o ni nkan to pamo toju oto idi ni tan fi lero pe de eyan na ba ti deni ta ri moto na ti din to pamo o na ti di alijannu niyan so linguistically won correct sugbon ninu sharia islam won o correct eda oto to wa mustaqil o ni eda alijannu eda oto si ni eda ye de eyan a le pa mejeje po ninu sharia islam olodun ba lo gbolo njinu lododo ninu alquran pelu otumo in to pamo toju ori laaye kan gba to lo ba nke po ri po ri awa ede eyan fun wa Olorun ba lo gbolo jinnu nbe Wahid antum ajinnatum fi butuni ummahatikum Olorun nigba te je ajinna te je ole ninu apo bi mo ya yin iyen ni pe te je eda kan tin be ninu okun toju o ti ri Olorun lo gbolo jinnu nbe yen ni tuma pe oju ori Anabi Ibrahim alayhis salam nigba ti nwa Olorun ba lati mo Olorun na lo tuma gbolo jinnu ne tuma to se pe oju ori falama janna alayhi nigbati in to ri loke to lero pe olohun oba ni falama janna alayhi nigba to di nkan to safere fun ti o foju ri ma so to tuma se pe ninu ede in ta foju ri o la npe ni kini o aljinna sugbon eda mi loto to olohun bele dada lati bi orun na ba se so lekan toju wa o to o la npe ni eda aljinna awon na ni life ti won e ba se nsalaye re bo ti won ma nlo to si yato sawo ede niyan alawon abita ti ojora asina abita ti yato awon eda tan so nipa awon yi ninu sunna nabi sallallahu alaihi wasallam ko ma je pe lori aya qur'ani nikan na lati nto ka si won ari ninu awon sunna nabi sallallahu alaihi wasallam to fi di re rin le wi pe eda kan be loto tin je alijannu ninu odo nabi sallallahu alaihi wasallam ni jo kan so mo kan ninu awon sahaba pe mo ri pe o ni fe si ma wa laarin awon eranko re ninu papa to ba wa nbe pelu awon eranko re task orun ba to ko perun ko gbo so ti ko perun ko wa lo mo bi pe gbogbo igi ni o okuta ni o abi eyike inu awon alijannu ti an ba gbo omo re won je ri re to ba jo gbe ni alkiyama ninu gbolohun yo je ka mo pe eda kan nbe to le gbo ohun sabe yi ninu awon alijannu ninu hadith mi ojise olohun sallallahu alaihi wasallam o je ka mo wi pe ninu awon eda ti olohun ba da o ni eda alijannu awon na si ma jeun nijo kan won lo ba nabi sallallahu alaihi wasallam won lo bere bere lowo re won ni kini ti o ma je ounje wa won gba won gba islam tan won ni ki la ma wa je bayi anabi ni gbogbo egun tun eran ti won pa ti won daruko olohun oba si ni o ma je ounje won idi ni e to fi je pe ninu sharia islam ta ba perun odun won o fe ka ma ge ka ma fo egun re ni fo kufo tori pe ounje ni fa won o ma ya wa ninu alijannu bákan náà nínú sunna anabi ni ẹ mọ̀ máa fi egun ẹran ẹ mọ̀ fi nùdí tẹ ẹ bá ṣe gbọ̀nsẹ̀ tán ẹ mọ̀ fi egun ẹran nùdí torí pé oúnjẹ àwọn ọmọ ìyá yẹn nínú àwọn alìjànú eléyìí jẹ́ ká mọ̀ pé àwọn ẹ̀dá kan ń bẹ lọ́tọ̀ tó jẹ́ pé alìjànú ni wọ́n kìí ṣe pé ẹ̀dá èèyàn ló ń di alìjànú lẹ́yìn mọ́sálásí tí mo gbìyànjú láti yanjú yìí mo fẹ́ ká tẹ̀síwájú díẹ̀ ká lọ wo
àwọn ẹ̀dá wọ̀nyí kí ni tó ń bí àjọṣepọ̀ láàrin wọn pẹ̀lú àwa ẹ̀dá ènìyàn torí pé ń gbé pé ẹ̀dá ọ̀tọ̀ la pè wọ́n ẹ̀dá ọ̀tọ̀ sì làwọn èèyàn kí ló dé tí wọn ò mọ lùgbésí ayé tí wọn lọ ṣé nǹkan kan ń bẹ tó jẹ́ àjọṣepọ̀ láàrin wa àti wọn àkọ́kọ́ àjọṣepọ̀ òun ni wípé in tó lọ nítorí ẹ̀dá wa ló torí ẹ̀dá wọn náà ẹlẹ́dàá wa sọnú alukur'an wípé wà á máa kọ́lá kótó lè jí nà wà ń sa ìlàlẹ̀ àbúrú wọn àtàlìjànú àtẹ̀dé ènìyàn wọn ò jẹ́ dántorí nǹkan kan ju kí wọ́n lè bá a máa ṣe ìjọsìn fíìmù ọlọ́run ọba lọ ó túbọ̀ sí pé àtàwọn ẹ̀dá ènìyàn àti ẹ̀dá àlìjànú ọlọ́run dá wa nítorí ìjọsìn kásá lè máa sin ọlọ́run ọba ọlọ́run fi dá wa eléyìí jẹ́ nǹkan kan tó pa wá pọ̀ ẹ̀dá èèyàn ẹ̀dá àlìjànú ọlọ́run dá wa nítorí ìjọsìn tọ́ba wa rí bẹ́ẹ̀ a jẹ́ pé purpose kan náà la wá serve lórí ilé ayé ṣé purpose náà la sì ń serve tí ọba wa rí bẹ́ẹ̀ kí làwọn ọ̀nà míì tá a gbàjọ mọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá tá a pè ní ẹ̀dá àlìjànú alákọ̀ọ́kọ́ nínú àwọn ọ̀nà ọ̀nà wípé jẹ́jẹ́ wọn ni wọ́n wà àwọn ẹ̀dá ènìyàn a máa lọ sọ́dọ̀ wọn láti lọ tọ̀lábà nǹkan lọ́dọ̀ wọn a lọ tọrọ nǹkan lọ́wọ́ wọn pàápàá jùlọ n ta lérò pé ẹ̀dá ènìyàn ò lè ṣe ordinarily àwa fẹ́ ṣe é a wà lọ bá wọn pé mo wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ yín bó o ní ṣe rí nǹkan yìí ṣe so eléyìí wà nínú ọ̀nà kan tọ́já sí wípé àwọn ẹ̀dá àlìjànú wọ́n máa fi ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá ènìyàn eléyìí pọ̀ rẹpẹtẹ láwùjọ wa tá a sáré mú àwọn ìtọ́kasí díẹ̀ wá lórí ẹ̀ fàpẹrẹ ọ̀nbẹ nínú àwọn èèyàn wọ́n ń wá owó bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ṣiṣẹ́ wọ́n wá ń wá gbogbo ọ̀nà wo lowó gbàdé láì ṣiṣẹ́ irú wọn bẹ́ẹ̀ tí wọ́n tọ àwọn àlìjànú lọ ẹlòmíì nu wọn ò ní access direct sí àlìjànú yóò lọ bá àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn alágbègbà bẹ́ẹ̀ nínú àwọn àfáà bẹ́ẹ̀ nínú àwọn pásítọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò lọ bá wọn àwọn ni wọ́n bá consult àwọn àlìjànú àwọn àlìjànú wà gbé condition jáde pé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí tó o bá ti ṣe owó dénú eléyìí ọ̀nbẹ nínú àwọn nǹkan tí máa ń fa àjọṣepọ̀ láàrin ẹ̀dá ènìyàn àti ẹ̀dá àlìjànú jẹ́jẹ́ rẹ̀ ló dúró àwọn èèyàn ni wọ́n lọ bá nílẹ̀ yorùbá yìí àlìjànú kan sọ pé òun ti lo ohun tó tó bíi 3000 years nílẹ̀ yorùbá tó sì jẹ́ pé àwọn èèyàn lòun bá ṣiṣẹ́ irú iṣẹ́ wo nísìnyí bá wọn ṣe àwọn èèyàn ni wọ́n lọ ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ àwọn ni wọ́n ń wá bùkátà lọ sọ́dọ̀ rẹ̀ so tó túmọ̀ sí pé àwọn èèyàn àwa ẹ̀dá ènìyàn àwa la máa ń kojú lọ sọ́dọ̀ wọn ní abala abẹ yẹn nínú ọ̀nà míì ta tún máa ń gbàjọ ní àjọṣepọ̀ àwọn àlìjànú náà fúnra wọn wọn a máa kọjá ààyè wọn wá sọ́dọ̀ àwa ẹ̀dá ènìyàn wọ́n kọjá ààyè wọn wá sọ́dọ̀ àwa ẹ̀dá ènìyàn irú ọ̀nà wo ni wọ́n ń gbà kọjá ààyè òní kọjá sí wípé bóyá ẹ̀dá ènìyàn ń lọ àyànní wọ́n bá lóun nífẹ̀ẹ́ rẹ ni òun fẹ́ràn rẹ ni òun fẹ́ wà pẹ̀lú rẹ ni so àlìjànú ọba dìde yóò bá kó sí nínú ara ọ̀rọ̀ rẹ ó yí padà ìṣesí rẹ ó yí padà wọ́n mọ̀ pé ọ̀yà wèrè ni afẹ́fẹ́ burúkú lọ kọlu o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ n tí yorùbá ń pè láfẹ́fẹ́ burúkú tí ń kọlu yẹn o àlìjànú ní ń jẹ́ bẹ́ẹ̀ kọ̀sá afẹ́fẹ́ kan tó burú irú àwọn ẹ̀dá yìí nígbà míì inú a máa bí wọn tó pé ọmọ ẹ̀dá ènìyàn ń ṣe nǹkan kan inú wa ń bí wọn wọ́n fẹ́ ba nǹkan yẹn jẹ́ bí rẹ̀ náà ṣe wà láàrin àwọn ẹ̀dá ènìyàn ẹgbẹ́ wa tó já sí wípé àwọn èèyàn ń ṣe dáadáa inú tiẹ̀ ò ní dùn ìbànújẹ́ ni wọ́n máa ba tó ṣe ń jẹ́ pé lágbájá nìkan òun náà lọ́mọ rẹ̀ ń yanjú òun náà níṣẹ́ rẹ̀ ń ṣe dáadáa òun náà ní nǹkan báyìí ń dá fún yóò mọ̀ wá wá gbogbo ọ̀nà bó ni kan ó ṣe bàjẹ́ àwọn àlìjànú náà máa ń ṣe bẹ́ẹ̀ léyìí tó túmọ̀ sí pé àwọn àlìjànú àwọn náà máa ń jo owó àwa ẹ̀dá ènìyàn àlìjànú ọba dá sí ọ̀rọ̀ rẹ̀ yóò dà nǹkan rú gbogbo ohun ti ń dábọ̀ tẹ́lẹ̀ yóò bá di nǹkan tí ó bàjẹ́ so eléyìí náà máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn àlìjànú ni wọ́n kọjá ààyè wá sọ́dọ̀ àwa ẹ̀dá ènìyàn so ìgbà míì náà ń bẹ àwa ẹ̀dá ènìyàn àwa la lọ kọlù wọn láàyè ibi tí wọ́n wà àlìjànú kan sọ fún mi lọ́dún kan wípé jẹ́ẹ́jẹ́ àwọn làwọn dúró pé nígbà míì gan àwọn ó gbé ọmọ lọ́wọ́ báyìí ẹ̀dá ènìyàn kan tẹ ọmọ àwọn pa ni bóòlù àwọn ò ṣe ní bínú bóòlù àwọn ò ṣe ní jà ìjọ kan ń bẹ arábìnrin kan ó ṣe ẹ̀fọ́ tán omi ẹ̀fọ́ omi gbóná ọkàn dá wù nílé ìwẹ̀ bí wọn náà ṣe máa ń pé òfò lomi ẹ̀fọ́ ṣe tọ́ dá wù tọ́ dá dànù eléyìí lọ ṣẹlẹ̀ sóbìnrin yìí dídà tọ́ dá omi yìí orí àlìjànú kan lọ́bọ́ sí àlìjànú láti kó sí lára ó tọ̀mẹ́ntì ẹ̀fọ́ so many years kọ́lọ́n tó fún láǹfààní pé àlìjànú yẹn jáde tí wàá ń ṣàlàyé ọ̀nà tó ń gbà wọbẹ̀ pé níjọ́ báyìí báyìí ó dá omi gbóná lẹ́nu lórí nígbà tó ṣe tó fẹ́ ṣe ẹ̀fọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí lóríṣiríṣi ni máa ń bẹ láwùjọ wa kódà nílẹ̀ yorùbá yìí
e kan sele to ja si pe opolopo wa na lo se ka gbo nigba ti ijinja ti yi bayi won ni le yoba me ma ti salada mi ada mi si lara yo lo le ara kon ni ba mu ada lo ba san pakapakapakapaka lo sa iji yi ijin si lo le ni tododo sugbon yawo re loyunu nigba ti o bi ma ekirilekirileki lo bi ti nbe ninu e so awon aljanu a ma se be nigba mi pa won fe gbesan o saburu fun awa na o gbesan nijo kan aljanu kan so pe nigba mi ta won e ba mu ti yo tan won mo wa kolu awon nibi ta ba do si jeje awon wa da sere afun so ile ina ma nsele nigba mi le to ja si bi pe opolopo ogba ninu ko je pa wa la koja aye lo sodo won aba won ni won koja aye wa sodo wa aba won ni won jowu wa aba wa la lo toro nkan lowo won gbogbo awon se si yi ni ma nfa ajosepo laarin awa ede eniyan ati awon eda aljanu bakana ninu awon ona mi titun ma mu ajosepo wa oni ko ja si bi pe awon eyan fe ran won nise won fe ran won nise boya ise aburu abi nkan mi won lo ba aljanu pe ire aljanu wa o lagbaja omo lagbaja mo fe be o nise o lo ba npa o ba nse ba fun o ba nsawo fun tele iba sele nigba mi tele iba sele awon afa ma npin si orisirisi ona won ma npin isele yi won ma npin si orisirisi ona koda won fun ni orisirisi oruko eleyi ti ku oni ise owo alijanu nikan o ti di ajosepo laarin ede eniyan ati eda alijanu iyen la npe ni sehru lodo awon afa won ma npe ni asasi tabi idan in ta pe ni asasi abi idan yi awon afa wa pin si orisirisi ona alakoko ninu awon ona ti won pin si o la npe ni sirul junun asasi ti won ma nse sawon eyan to pe aljanu ni won lo be pe re aljanu yi lo ba nfowo ba opolo lagbaja kokolo re o daru iyen la npe ni sirul junun ti o da opolo eni yeru en to ti man tin se tele to opolo re pe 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 opolo re mu yanyan ni o ba den ti o ma so ko so lenu yo ma huwa be eni ti opolo re o pe mo be ko si nkan to so opolo re aljanu ni o lo yi opolo yen ti o je ko man tin se oro re o yi pada se si re o yi pada bakan na e to tun jo o le ta ri ti won ma npe ni tawon afa wa ma npe ni a siru mahabba asasi iman nife opolopo ayin na ni won ma waru re kaakiri awon obinrin a ma se ru e soko won koko won ba wo bomi won lo ba won afa won lo ba won alagbigba won lo ba won pastor pe koko mi o le ba ma feran mi tawon yen ba ti consult awon alijanu ife kufe loko bere si ma feran ru won idakeji re na origun kan ninu asasi to ye pe o ma involve alijanu atawon ede eniyan won la npe ni siru tefrik iyen ma sokun e laarin awon eyan meji ti won feran ara won awon na o nilo so pe idi bayi abi nkan bayi lo sele ti mo fi nkolira lagbaja yo kan sa ma kolira re na ni ko ni feran re na ni tan ba ni oya eyin mejeje ma bo e ja ba yin yanju wahala ti nbe laarin yin yo sa yari na ni rara o in ti e fe ri emi ati opodo jojoko o da ki lo se fun abi in ti e ma n to se fun mi sa ti e fe ri na ni iru eleyi na ma n sele ninu awon isele tawon aljanu atawon ede ni ngba ti won ba jo wo ara won ti won ma n se funra won bákan náà nínú àwọn tó tún máa ń so wá pọ̀ tó jẹ́ pé ìjọsepọ̀ ẹ̀dẹ́ èèyàn àtàjẹ̀ náà ni máa ń bi táwọn àfa ń pè ní sehro òun náà ni ètí máa ń fi àìsàn sí àwọn èèyàn tó tá a máa ń pè ní sehro marod àìsàn ni àwọn èèyàn ọ̀dọ̀ hospital wọ́n sọ wípé lódodo àìsàn ń se lágbájá ara rẹ̀ ọ̀yá nítòótọ́ ṣùgbọ́n a ti se test fún àárí kinní yìí nínú test nígbà tá a se scan àárí nkankan nínú scan bó ló se wá jẹ àbí nígbà míì wọn ò tiẹ rí nǹkan ṣùgbọn tí wọn rí yẹn ní tí wọn máa lò tí wọn fi tọjú rẹ wọn ò lo nǹkan yẹn kò sì ní kúrò bẹẹ wọn máa pe eléyìí máa ṣàjòjì bó ló se wá rí bẹẹ so lọpọlọpọ ọgbà míì àṣàsí ni àjọṣepọ kan ni láàrin ẹdẹ ènìyàn àti àlùjànú tó jẹ pé wọn ti lọ ṣe ìgbìyànjú láti kó bá ẹni tí nǹkan ṣe yẹn nínú ètí tó máa ń sábà ṣẹlẹ nígbà míì táwọn afá máa ń pè ní sehro tá a pè ní sehro òun náà làwọn eléyìí tó ṣe wípé lọ́pọ̀lọpọ̀ ọgbà obìnrin ni máa ń ṣe à ń pè ní sérum nazif tí ẹ̀jẹ̀ ó máa jáde látara obìnrin ẹ̀jẹ̀ tí bá ń jáde yìí kò ní sọ pé kó rú o bẹ́ẹ̀ ni ò ní rẹ̀ pẹ̀lú ògo ọlọ́run ọba ní gbogbo àwọn ọ̀nà táwọn afá pín kínní ìsí á padà máa yànnàná rẹ̀ nígbà tó bá di apá kejì ọ̀rọ̀ wa yìí pẹ̀lú ògo ọlọ́run ọba abẹ́ ọlọ́run ọba kọ́lọ́run kó fún wa ní àgbọ́yé àwọn ọ̀rọ̀ yìí
ti ru awon kan ba ba nsele si wa kila awon kan to ye ka se kila awon igbiyanju to ye ka se kila awon ti qur'ani la kale ta gboro se kini n to je ti sunna ta le se ilana wo ni ota ko to olohun be eleda ti o ye ki muslimi orin ti o le ba sele o n la awon kan ti a nkara mo bara wa so to ba di ni apa keji abi olohun ba ko fun ani agboye oro re wa sallallahu ala sayidina muhammadin wa ala alihi wa ashabihi نأخذ أجرا والله يرانا ويسمعنا نغفر زلا نوصل أهلنا